mo wá rí pé ìwọ gan wà lára àwọn tó ń fẹ́ kíyàwó ẹ̀ kó máa ṣe rádaràda. ṣẹlẹ̀ tí Tóyìn ṣe tán àwọn méjèèjì at different times ẹ̀ ń pe blogger níbi tẹ́ ti ń ṣe wedding fọ́mọ ẹ̀ ń pe blogger kó máa bá yí blog èèyàn tó bá yá Tóyìn Abraham á máa ní jẹ́jẹ́ báìbù òun yẹn gbé ẹ̀yẹ́káyẹ káìsẹ̀ ẹ̀yin èèyàn wa arábìnrin yìí ó blast Tóyìn Abraham ó blast Ìyábọ̀ Òjó ó blast arábìnrin tí a mọ̀ sí Mercy AIGBE ó blast àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nítorí Lizzy Anjorin torí Lizzy Anjorin ni ó fi blast àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí o ẹ̀yin tèmi ọ̀pọ̀rọ̀ kágbọ̀n wàhálà láti ṣẹlẹ̀ ẹ jẹ́ ká wò ó. lórí burúkú ni ẹ Tóyìn Abraham ò ní ṣoríire bó ṣe jókòó sí kọ́nà kọ́ tó dẹ̀ ń tafà sínú ìmọ́lẹ̀ kí lọmọ yẹn ṣe fún ẹ kí ni Lizzy Anjorin ṣe fún ẹ kí ni Lizzy Anjorin ṣe fún ẹ àti wo àti Ìyábọ̀ tẹ kò lùd papọ̀ tẹ rí wedding kan tẹ lọ ṣe ní Tanzania tó jẹ́ pé ẹ wá ń pe blogger kó máa bá yín blog ẹ aráyé orí yẹn torí ẹ ni mo ṣe wá sọ̀rọ̀ nsìn torí pé káráyé lè mọ ohun tẹ́ ń ṣe ìwọ olórí burúkú Tókunbọ̀ Abọ́dẹrìn ò rí ríǹgì kankan tí wọ́n fi sí ọwọ́ Tina wá fi ríǹgì tó fi sí ọwọ́ Tina kó o wá fi hàn wá Tóyìn Abraham ẹlẹ́kùn sọnù gbogbo yẹn ń polè olè bébí ìyàwó olè níwọ náà lẹ́gbẹ̀gbẹ́ tó lọ fẹ́ àbó òfẹ́ rí kó tó di pé wọ́n mú ní computer village ibi tó ti lọ jí tó ti jí fóònù tó ti jí iPhone ṣe bí lẹ́gbẹ̀gbẹ́ fẹ́ tó du ẹdu tó fokóró ẹ̀ ń di títí tó gbókó sí ẹ lẹ́nu tí wọn náà lákó ẹ̀ tó náà lábo ski ẹ̀ Tóyìn Abraham gbogbo yín lẹ́ní gbẹ̀ǹdì tó bá fẹ́ fùrọ̀ yín very sneaky oníké lẹ́yìn ràkúnmí oníké. ó bá fẹ́ káyé rí díẹ̀ má sí AIGBE ó lè ra aṣọ yẹn kó ra aṣọ tí irú eléyìí tó wọ̀ yẹn kó ra fún gbogbo àwọn àtẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò ẹ̀ ọkùnrin yẹn right káṣí ẹ̀sọ́ pọ́kùnrin ò ní wọ̀ kí ẹ̀yin obìnrin káṣọ yín tiẹ̀ blend kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni oníkálukú ni wàá gbé aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tẹ́ ẹ ti ń gbé ìyá yín lọ sílé ìkẹyìn ẹ tún gbé ìwà burúkú ìwà pé ta ni ó mú mi ìwà pé ẹ̀sìn rèé kẹ́sì wá ṣe wọ́n ẹ gbé lọ síbi òkú ìyá yín kò dáa rárá tí ò bá tiẹ̀ ń ṣe bàbá kan ló bí yín ṣe bí ọyàn ọ̀yá kan náà lẹ́jọ́ mú lẹ́yìn ìgbà yẹn oníkálukú tí wàá ṣeré ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ìwọ gba họ́ọ̀lù tiẹ̀ lọ́tọ̀ àwọn wọ̀nyí gba họ́ọ̀lù tiwọn lọ́tọ̀ ó ṣòpè fámìlì yín ó gùn.